station. É pari o alaça de caiebao. É sabor, o amor foi e quer a dedo com bom jojo. E o cucurema bano, e ela é o jojo malo maior negra gogo. E do marelo diria o abaco com a sabi. É neto babino alaça de canjaba. Esta é uma poderi. E o cucurema é o homem poeni. O Johnny Wall, Benny Consota, Energy Legion Pa, o Gwenneton Rojo Alasabi Kaye, Toto Wamba Alasabi Je, a Wawoku, Beo Neje Kuja Batari, Palaba Palaba, a Wanda Leda, Elenu Meji Sindi Tenyan, Enyan Laro Ka Alasabi O, Eo Ni Wani Le Dokita Nengba Kankan, Yo Mare Yen Latino Wa El Siman Jo Kuni Lae Rumi, O Jotin Pa Kun Alasabi Bo, O Joti Pe, Nijo adagbe la ere nikan kan nijo bukata eni meji wa di talasabi nikan soso lojo riri je lojo eri je ojo alasabi pe bi sun lo po se bi nitori bukata omo ni obirin bi okunrin iwo lo ta gbere nija igba koko alasabi se su eda kan ko mo rara odu alasabi wa gunyan lariwo wa se be to gba goro kan o je n wa tara kan ma rele baba re. Iwo lomo won nile oluyole o ma jorosun Ibadan le oluyole aki waye ka mo larun kankan lara ija agboro larun badan iwo lomo agbo sasa ogun mama sago yaya mama ya oke tulugo la fin wa sabari igbo susu ni baba yin fin pologun ologun oni kwere asabari oni koja rara nile baba re.